Johnson bó bá sọnù ní Ṣàgálẹ̀ ẹlẹ́ṣin ní kẹ́ẹ̀rọ wá o torí àwọn ló sọ ọmọ ọlọ́mọ daya nílé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yìn lọ́mọ tágìrì tágìrì pọ́nlá ọmọ yùmùyùmù lóró ké ọmọ láti lé wa ó ti ṣọdún èyí iná ó ṣẹ̀mí tẹ̀bí tará àtojúlùmọ̀ Basirat Adékúnlé àfẹ̀dẹ̀gbàwúrà lèmi ń jẹ́ Ọlámilékan fúnra rẹ̀ ló ní kí n fàyẹyẹ ọjọ́ òní happy birthday to you live long and continue to prosper àṣẹ iṣẹ́ mi lọ́lá Elédùà.